Alright, welcome back. Orúkọ mi Fatah Ahmed. So nǹkan tá máa ṣe ń sìn ni pé a máa bẹ̀rẹ̀ sí ní build the website wa in Yoruba using HTML and CSS. So nǹkan tá máa ṣe ni pé I need the application tá máa sáré kọ́kọ́ lò. Application yẹn náà ń pè ní VS Code. Ṣé ẹ jẹ́ ká lọ sí Google ká lọ download ẹ̀. So a máa lọ sí Google, a máa type VS Code. So tá bá type VS Code download. Òun application tá máa fi kọ gbogbo code tá fẹ́ kọ. So a ti wà ní Google search page báyìí. So a máa click here. So when you click, tá bá ti click Visual Studio Code máa gbé ọ lọ sí láti download. A máa rí Windows, a máa rí deb or RPM yẹn tá bá ń lo Linux operating system, a máa rí Mac. So eléyìí tá máa download gangan náà ń pè ní Windows. Tá bá ti click láti download ẹ̀, a máa install ẹ̀, normal installation ẹ̀. So a ti padà síbi VS Code. Tá bá ti install ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa rí lélẹ̀. So nǹkan tí mo sáré ṣe ni pé mo sáré lọ sí orí desktop mi kíákíá. Nǹkan tí mo lọ ṣe níbẹ̀ ni pé mo lọ create HTML folder ní Yorùbá. Nínú folder yẹn mo dẹ̀ create chapter. Ẹ jẹ́ ká sáré ṣe. So tá bá ti ṣe, a máa migrate folder yẹn wá sí ara ibi bí. So báwo ni mo ṣe? Mo click lórí file, mo wá sí ibi tó ń pè ní open folder. Ìgbà tí mo click yẹ, mo wá sí inú folder yẹn nínú desktop mi. Sharing sin, mo scroll down, mo wá sí ibi HTML and CSS ní Yorùbá. Mo create folder kan tó ń pè ní chapter 1, mo dẹ̀ click ẹ̀, boom. So mo yẹ click ẹ̀ nsìn wá gbé mi wá sí ibi. So chapter yẹn gọ́gọ́ ti wà níbí, chapter 1 folder yẹn ti wà níbí. So tẹ́ bá nígbà tí mo click ẹ̀, ó fún mi ní drop down oríṣi bíi mẹ́ta kan. Mo rí àwọn icons kan lẹ́gbẹ̀ẹ́ drop down yẹn rather. So a ní ìkan wà tó ń pè ní kíni new file, ìkan wà tó ń pè ní kíni new folder, ìkan wà tó ń pè ní kíni refresh explorer, eléyìí náà ń pè ní kíni collapse folder in explorer. So mi tí ì fẹ́ nǹkan tí mo need gangan ni icon méjì yìí. So kí ọ̀ngọ́ icon méjì yìí ṣe, icon alákọ̀ọ́kọ́ ló máa ká create file alákọ̀ọ́kọ́ tá máa fi máa kọ HTML wa. Kí náà ń pè ní HTML? A máa yànnà náà láìpẹ́. So now another folder tí a máa ní láti ṣe lórí náà ń pè ní kíni new, another icon tá a ní láti ṣe lórí náà ń pè ní new folder. So yẹ ká click lórí new file. So bá ti click lórí new file, a máa pè ní index.html. ṣe rí gbogbo nǹkan ló máa ní extension. So index gangan ni page alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ máa create. ṣe rí gbogbo website tá à ń create website àkójọpọ̀ website náà ń pè ní web pages. So tá a bá ní web pages tó pọ̀, ó ló ń bí website. Imagine kẹ́ login sí Nigeria.loaded kẹ́ lè fẹ́ download orin bí àpèjúwe. Tá bá login síbẹ̀, ẹ máa rí home, ẹ máa rí category, ẹ máa rí so many. Tá bá ti ń click lórí kọ̀ọ̀kan tó ń gbé yín lọ sí page oríṣiríṣi. Ìyẹn túmọ̀ sí pé odidi website web page ló ń bí website. So àwọn web page yìí extension wọn náà ń pè ní .html. Tá bá fẹ́ create page bí mẹ́fà, gbogbo page mẹ́fà yẹn gangan ni HTML code máa wà nínú wọn. So yẹ kí n click lórí enter by. So ó ti fún mi ní nǹkan pè ní HTML first page mi tí màá kọ́kọ́ create. So now nǹkan tí màá tún wá ṣe ni pé mi ní tí create nǹkan kan sí yìí. Báwo wá ni a ṣe máa display kíní tó tá máa fi máa rí lórí website wa? Okay, alákọ̀ọ́kọ́ nǹkan tá a máa ṣe ni pé a máa type doc. See me if I so many things, sorry for now. I shall follow along with me. So doc tá tẹ̀ yìí, tá bá fi lè click lórí doc yẹn, ó máa generate oríṣiríṣi code fún wa. Ṣé code alákọ̀ọ́kọ́ tó generate yìí náà ń pè ní boilerplate. Okay, so boilerplate tó download yìí, máa right click. Tí máa right click lórí page gangan, tí mo wá sísàlẹ̀, mo lè open with nǹkan pè ní live server. Ẹ̀yin tẹ́ bá ṣe install VS Code yín síbẹ̀, ẹ lè rí live server yìí ń bẹ̀ rárá. Nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ máa wá sí ẹ̀gbẹ́ kan bíbí account, ẹ mo ṣe ń scroll up remote explorer extension control extension. So tẹ́ bá click lórí extension yìí, ó máa gbé yín lọ sí ibi tẹ́ ẹ ti máa install extension tí ó máa jẹ́ kẹ́ ẹ máa rí open live server. So kí ọ̀ngàn ní open live server? So open live server yẹn ẹ kàn máa tẹ live server ni. Tẹ́ bá ti click ẹ̀ òun lè lè. So ẹ kàn click ẹ̀ pam. Tẹ́ bá ti click ẹ̀ máa sọ fún yín pé kẹ́ install. Èmi ti install tèmi. Ẹ rí kó dàbí icon tó dàbí nǹkan tó dàbí wireless. So ẹ máa install ẹ̀. Uninstall gbé wá nítorí pé mi ti install ẹ̀. So iṣẹ́ tí open live server yẹn ṣe gangan ni wípé ẹ jẹ́ kí n pa àsókè. Iṣẹ́ tí open live server yẹn gangan ṣe ni wípé ó ń jẹ́ ká lè máa open àwọn code wa ní orí browser láì jẹ́ pé a máa reload ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. So mo ti save eléyìí nsìn. Ẹ jẹ́ kí wọ́n pa lọ sí orí browser. Mo fẹ́ click lórí open live server. Tí mo bá ti click lórí ẹ̀, ó máa sáré gbé mi lọ sí, ó máa ṣí browser fún mi. Ẹ máa wo browser mi yìí o, Mozilla browser mi yìí. Ṣé kó ti gbé mi lọ sí browser, ó wá fún mi ní nǹkan pè ní bí IP address kan bí 127.0.0.1. Ṣé rí kíní ẹ rí pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí pé document ló wà lókè yìí. So màá ní láti gbé kíní wá sí ẹ̀gbẹ́ so that a lè máa jọ rí dáadáa. So ẹ jẹ́ kí n tún ṣe. So let me just open it like this. Mo minimize ẹ̀. Mo click eléyìí náà, mo jẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. So tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn bẹ́ẹ̀ máa rọrùn fún mi láti máa ṣe kíni, láti máa navigate. Okay, ṣe ní sìn. Ó ti navigate. So ká lè explain ẹ̀ fún ara dáadáa. So now nígbà tá a ti rí lè yẹ́rìí pé kò sí nǹkan kan níbi bí. So ibi bí ń sìn yẹn ní láti change ẹ̀. Ká sọ pé
my first web page. If you can pay attention sí nǹkan tó pọ̀ jù so that a lè máa mú díẹ̀. So my first web page yìí ẹ rí pé bí title ló wà, àárín title ló wà, mo save ẹ̀. So tí n bá padà lọ sí page yìí ẹ rí pé màá rí my first web page. So now kí gẹ́gẹ́ ní gbogbo nǹkan tá a rí tó rí jálajàla yìí so alákọ̀ọ́kọ́ ìkọ́kọ́ tá a rí bẹ̀ ni pé a rí nǹkan tó ń pè ní head, a rí nǹkan tó ń pè ní body. Mo kọ́ fẹ́ kẹ́ ẹ fi ọkàn sí nǹkan méjèèjì yẹn. Ṣé rí mo ṣe máa rí, mo fẹ́ ká máa rí page, mo fẹ́ ká máa rí bí ẹni pé entity kan ni, ó náà dàbí ẹ̀dá kan ni, ó ní orí, ó ní body, ó ní èrò, ó ní ojú. So ojú ẹ̀ lélẹ̀ ó náà pè ní title. Ẹ wá rí pé kíní yìí ó ń happy alẹ́ méjì. Title kan lélẹ̀ ó ní kọ́lí, ó ní tó ń pè ní greater than less than, àwa kọ title sínú ẹ̀. Ilé náà ní greater than less than kọ title sínú ẹ̀, but title eléyìí a fi kíni, a fi igi tó ń pè ní backslash lóyìnbó a fi lé mọ́lẹ̀. So now nǹkan tó ń fẹ́ kẹ́ mọ̀ ní pé ṣé gbogbo àwọn kíní yìí náà ń pè ní tag. Tí n bá sọ pé HTML tag, this is body tag, this is body tag, this is HTML tag, this is head tag, this is title tag. So àwọn tag yìí wá dàbí bí ilẹ̀kùn kan tá a ṣí tá a gbọ́dọ̀ close ni. Ẹ rí i pé nígbà tá a ṣí orí yìí a close ẹ̀, nígbà tá a fẹ́ close orí eléyìí ni a fi igi dì. Title yìí náà nígbà tá a ṣí a fẹ́ close a fi igi dì. So ẹ rí i pé àdàmú láti tẹ̀ dọ́ọ̀kì lákàntẹ̀ tó gbé ogbélé wa, bọ̀ mo ní láti explain fún yín because a padà máa create oríṣiríṣi tag. So tag yìí gẹ́gẹ́ ló máa ń jẹ́ kí document wa kó display ní orí kíni browser. So kí wọ́n ní fún mi ní HTML fún mi ní ẹni hypertext markup language. A máa ń fi markup gbogbo document wa ní orí web page. Bí àpèjúwe ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń lo ẹ̀mí tó ń pè ní Microsoft Word. Microsoft Word tá a máa ń lò yẹn rí gbà ọkọ̀ máa ń ní header bí a fẹ́ kọ lẹ́tà àkọ́kọ́ ní header tá a bòódẹ̀. Tó bá fẹ́ ṣe yẹn ẹ kọ́kọ́ H1 níbi bí. H1 yẹn náà ń pè ní heading tag tó tóbi jù. So ẹ̀yin ẹ jẹ́ n click lórí enter. So mo click lórí enter yẹn kí wọ́n sọ pé my first web page. So tí n bá fi lè mú kíní yìí tí mo save save normal ni a fi máa ń save ẹ̀kan type of Ctrl S tí mo wá lọ wo ibi ẹ rí pé my first web page dé ibi kíákíá. So tí n bá tún fẹ́ create a paragraph nínú Microsoft Word mi màá kàn tẹ̀ P. So intelligence VS Code wọ́n pè ní emmet yẹn máa suggest fún wa irú tag tá a fẹ́ lò yẹn ṣáà click lórí enter. Mo máa bá yín create open and closing tag yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí n wá pè eléyìí ní kíni, ẹ jẹ́ kí n pè ní I love to build website. Okay, ṣe ti rí sìn, sorry, ẹ jẹ́ kí n kọ́ dáadáa. So ẹ jẹ́ kí n save ẹ̀. So tí ma ti save eléyìí ń sìn ẹ rí pé ẹ jẹ́ ká lọ farabalẹ̀ wò ẹ rí ń sìn I love to build website. So now mo fẹ́ fi hàn kàn yín ṣe ti rí bí kíní ṣe wà ń sìn ẹ rí pé my first page I love to build website ohun gẹ́gẹ́ ló kún gbogbo kóòdù yìí. So bí tá a ti máa dúró lélẹ̀ àti understand bá ṣe install bóyá àkọ́kọ́ install ní tó ń pè ní VS Code a dẹ̀ wá sí orí page wa tẹ̀ tó ń pè ní doc a yànnà náà nǹkan tó ń pè ní kíni title a dẹ̀ tún yànnà náà nǹkan tó ń pè ní body a sọ nǹkan tó ń pè ní paragraph a sọ nǹkan tó ń pè ní heading a type àwọn ọ̀rọ̀ sínú bíbí ó display fún wa a dẹ̀ type ọ̀rọ̀ sínú bíbí ó display fún wa bàtà fẹ́ display gangan lórí web page wa ara click lórí tó ń pè ní open with live server láti gbé wa lọ síbi tí a ti rí ní orí page wa. Ok bàtà ṣe yẹn tán a sọ pé gbogbo àwọn nǹkan yẹn náà ń pè ní tag àmọ́ tí ẹ bá ti kọ nǹkan sínú ẹ̀ àkójọpọ̀ ẹ̀ náà ń pè ní element. Ẹ jẹ́ kí n repeat ara mi gbogbo nǹkan tẹ́ ẹ rí yìí náà ń pè ní kíni element but tẹ́ bá fẹ́ dá ilé ìsọ eléyìí ní kíni heading tag. Ṣé understand? So bá ṣe máa ti dúró nìyẹn ní next tutorial a sọ àwọn tag tó yẹ pé ó common tí ó yẹ pé ẹ lè ṣe láì má lò ní gbogbo website tẹ́ bá ń create. Mo fẹ́ sọ kíní kan dájúdájú fún yín ẹ lè mọ gbogbo tag tán ó dìgbà tẹ́ bá tó bẹ̀rẹ̀ sí ní build the website kẹ́ tó máa get used to a lot of tags tó wà available. Ṣé ti yé yín ibi tá a ti máa dúró lélẹ̀ inú mi dùn pé ẹ fi ara sí tutorial yìí and in the next tutorial I will be very happy inú mi á dùn láti ti fi àwọn nǹkan ọ̀tún hàn yín láti jẹ́ pé kíni á padà lè máa build the complex website. Thank you and ó dìgbà náà.